Iremide Jazir Adedotun is 3 today. Congratulations. Oh yes, it's our darling boy's birthday. Jazir Iremide Omubolahan, ọmọ ọlọ́lá tí ń fọláyan, àrídùnnú òbí, ọmọ Adéyínká Adédọ̀tun. Happy birthday, an handsome and intelligent boy. Ọ̀tún lọ́jọ́ ń yọ, àrànkáyé lòórùn ràn. Ìràwọ̀ rẹ̀ ó tàn, òní tán láṣẹ Ìdùmarè. Wàá rí ògo ẹlò láyé. Adéyínká pẹ̀lú ọmọ Táyọ̀ wọn ò ní fojú sunkún ẹ̀. Ó kó ayẹyẹ orí kádún, ó kó ìyèdún, ó kó àṣeyẹ. Gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kẹjọ làyájọ́ ọjọ́ ìbí rẹ̀ Ọmọgbọ́láhàn. Òní dàgbégbìn bí iṣu. Àyìndé ilẹ̀ ọmọ wọn nílà Ọ̀ràngún, ọmọ Ògbóyè, òjò Ọ̀ràngún níyan ọmọ Òkó Ìkọlá, ewúrẹ́ Ọ̀ràngún ní jẹlẹ́sẹ̀ gbàgede, àgùntàn Ọ̀ràngún àmọ́ jẹlẹ́sẹ̀ yàrá. Ìrèmídé o, àgbàrá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórókè là ń jọ́ sí. Ọ̀kan ròde Ìpẹ̀rin, ọ̀kan gbòkè Èjìgbò, ọ̀kan tó kù ló lọ sẹ́yìn kùlé Adéjọ́rìn ní Màgbọ́n. Ọmọ Adédọ̀tun, ibi apẹ̀rin sí ni wọ́n ń pè lókè Ìpẹ̀rin, ibi apàgbò sí ni wọ́n ń pè lókè Èjìgbò, ibi wọ́n pẹ̀lẹ́dẹ̀ sí ni wọ́n ń pè lókè Ẹ̀dẹ́, ibi àtètètèdó sí ni wọ́n ń pè ní tẹ̀dó léńlé bàbá tó bí yín lọ́mọ. Ìlàládé wa ẹ̀ kówóra dérì, ọmọ alára níyàn ọmọ Ajérò, Àyìndé àìníwájú àmọ́ nípàkọ́, járe lé yeye tó bí ọlọ́mọ. Ọmọ Mọ́táyọ̀, ńlẹ̀ ará ọ̀rá Ìgbómìnà, ọ̀rọ̀ àjẹjẹ ọmọ aṣọ̀tẹ̀ márùn. Ẹ̀yin lọmọ lámọrin ọmọ làkàṣègbè, àjòjì bèrè kó tó wọ̀. Bíyàn tuntun bá dọ́ra dàtúngún, ewu yan dọ́ra dọ̀tún. Ọmọ agúnyan funfun fàlejò pupa, ọmọ ọlọ́rọ̀ ànlẹ̀ ọmọ ayípo nímọ̀dẹ. Jazir Iremide, kórìjọ tẹlẹ̀ yìí pẹ́, ó pẹ́ lókè èpè kọrin kése. Wàá dàgbà, wàá dògbó. Adéyínká Adédọ̀tun ni máa kí ọ ní gbèjègbèjọ. Ó ní kíkú má pa ọmọ mi. Kárùn má ṣe Iremide. Many happy returns of the day. Ìgbà ọdún kan.